mi gbe igbohun na yi laruge ohun wa ni la ngbe laruge ohun wa ni la ngbe laruge ohun wa ni la ngbe laruge e ba mi gbe igbohun na yi laruge ohun wa ni la ngbe laruge ekun o gbogbo eyin temi nile gbona gbogbo yen patapata la ki o akude di asiko yi ẹsẹun lérí gbóná lápapọ̀ yìí gbogbo pípé yín gbogbo àtẹ̀jíṣẹ́ yín ìyẹ̀wò tójọ́ mẹ́ta ń bá náà ni ó tójọ́ mẹ́ta torí kí lè dá náà lábáká ẹ̀dákun èdè alágbára ọlọ́run gbogbo báwọn ṣe tí a pò pọ̀ pátápátá gbogbo rẹ̀ lámọ̀ ṣàfihàn yín gbogbo fọ̀rọ̀ lẹ́nu wá ní lẹ́nu wò gbogbo bìyà ti dé gbogbo ẹ̀ náà lẹ́ mọ̀ gbọ́ lérí ètò lágbára ọlọ́run a mọ̀ mú yìnyín lẹ́yọ kọ̀ọ̀kan lágbára ọlọ́run ètò yìí ètò yin ètò wa ò náà ni orúkọ mi ìyípadà lérí ètò ọmọbọlá ni mí àti ìyókù mi lérí ètò yìí adédèjì àti ọlátúndé ìgbóná lápapọ̀ lórúkọ ètò yìí ẹsẹun torí ẹ̀ ń bá abétò yìí lọ lágbára ọlọ́run ìgbóná ìyá níbàjẹ́ lágbára ọlọ́run gbogbo òkun ya ti pòpọ̀ ya ti ṣe ẹ̀mọ̀ ń gbọ́ gbogbo rẹ àdúpẹ́ lọ́wọ́ yín àdúà yín òun là á ń fẹ́ ẹ dákun ẹ má àdúà yín mú ràn án lọ́wọ́ lágbára ọlọ́run àdúà yín gbà lérí ya láṣẹ Èdùmàrè adúpẹ́ gidigidi lọ́wọ́ yín o ẹ dákun mo tún fẹ́ gbà á lọ́rọ̀ ìyànjú náà ni ẹ dákun àyà ń wa mọ́tò ẹ mọ̀ jẹ́ ká sáré àyà ń dọ̀ kadà pẹ̀lẹ́pẹ̀lẹ́ tọwọ́ ra ẹ dákun mo mọ́ lọ́run bá bẹ̀ yín ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ̀mí ẹ̀ láàrọ̀ ẹ dákun ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ mọ̀ jẹ́ sáré lójú pópó wọ ọ̀yọ́ ń dọ̀ kadà ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ibà náà ni àyà ń mẹ́sẹ̀ ẹ̀rìn pápá jùlọ àyà ń bẹ Lẹ́kọ̀ọ́ ó mọ̀ dọwọ́ ra wọ́n ní kágun pedestrian bridge ifá àǹfààní arára ni ẹ ṣe torí ìjọba ẹ dákun ẹ jẹ kágun bíríìgì níbi yorùbá ti yẹ kágun ẹ mọ jẹ àfònà ẹ mọ jẹ àfònà ẹ dákun pàápàá jùlọ àwọn abẹ ní pangrufe ní pano ní kẹtù ní ẹ dákun torí ọlọrun mọlọrun ọba bẹ yín ẹ mọ jẹ àfònà ẹ jẹ kágun bíríìgì ẹlẹsẹ ni mo mọlọrun ọba bẹ yín ẹmí ẹ láàrọ lágbára ọlọrun àmọ nípa rẹsàjò lágbára àṣẹ Èdùmàrè mo ti fà kókó yìí náà ẹ dákun àyà ń tajà náà ẹ dákun wọn ká má pàtẹ sójú ọ̀nà ẹ mọ̀ sẹ́ torí ìjọba fáǹfààní arára ni ẹ dákun torí ọlọ́run ẹ mọ̀ jẹ́ ká pàtẹ sójú ọ̀nà mọ́tò ẹ̀ní yàbára lágbára ọlọ́run gbogbo pátápátá ńlá kiri oko délé láṣẹ Èdùmàrè ẹ dákun mo mọ́ lọ́run bàbẹ̀ yín gbogbo àyà ń bẹ ní gáràjì náà ẹ jẹ́ ká ṣe jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ìgbónè àṣọmọ àlẹ ọmọ ọkọ yorùbá ni rá ọmọ ọkọ òdúdú wà ọmọ bíbí òdúdú wà oníyàrí bẹ́ẹ̀ bá kìhàn kan nílẹ̀ gbóná ẹ̀rù ọmọ ọ̀ni ọmọ òdúwà ọmọ ọ̀ràn yàn ìyàn lè yá àyàmì ni wọn kì bá ní mọdẹ torí wí ọmọ bíbí òdúdú wà ni rá ọmọ ọkọ ni rá àṣọmọ àlẹ lásìkò wọ̀ sí òun lásìkò yàn jẹ ẹ dákun a bínú o a já a máa kọ̀ wọ̀ sí ẹ dákun mọ́lọ́run bá bẹ̀ yín ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ dákun mo mọ́lọ́run bá bẹ̀ yín alálẹ̀ ìgbóná ìdúró tì yá ìgbóná ìyá ní bàjẹ́ lágbára ọlọ́run ẹ bá mi gbé èdè ìgbóná yìí lárugẹ ohun wa ni là ń gbé lárugẹ ẹ bá mi gbé èdè ìgbóná yìí lárugẹ ohun wa ni là ń gbé lárugẹ ẹ ṣeun o ó dàbọ̀.